Oba ti o se foju bi ma lo la won pa. Olorun ta to je pe mi ma be. Awa elo wa oba ilayi o. Alayi bebe ma o lowo lo won pa ni. Oba to je pe ti gbogbo kan ba dojuru. Oni kan lo ba to le tun to ilayi baba lobo. Ebe du ba fa lo. Idi ope mi po. Oka n te bu lore to se fe mi o. Olorun to n gbo ko bale o. O mo ko tutu jade ninu gbigbe o. Oga lo pin ise aye o. Olorun lo palubarika. Oun lo fi fun wa o. Iwe nikan fo fun odun se o. Bẹ́ẹ̀ni kò bá ṣe bó oṣù kẹfà o. Aliyamodo ló yẹ kó ṣe. Ìyogo apá aleluya o. Omi láwùn sọ̀jọ̀ ọ̀bí o. Democracy Day oni lojo bi wa ni luna ija o. Gbogbo ọmọ Nigeria won dupe. Mo bara mi dupe. Mo ba gbogbo wa dupe. Pa tun se mi o ni Nigeria ta wa yi o se le to. Gbogbo bí Nàìjíríà bó ṣe burú tó. Gbogbo bí Nàìjíríà bó ṣe le koko tó. Èmi àtẹ̀yìn a tó ń ṣe mi o nílùú Nàìjíríà. Gbogbo bí ìrẹsì ṣe gbówó lórí. Ẹ̀wà gbówó lórí, gàrí gbówó lórí, èlùbọ́ gbówó lórí o. Èmi àti yín, adẹ̀ tó ń ṣe mi o, nílùú Nàìjíríà o. Kí là wá ní dúpẹ́ fún? Nílùú Nàìjíríà àtiwá, torí pé tiwa tiwa. Tóra mẹ́ni oníṣe ní bẹ̀bẹ̀rẹ̀, ká fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Àyìndé mẹ́rẹ̀ ń kúnlẹ̀ o. Mẹ́yọ̀ sẹ́ríkì bàbá sẹ́ríkì. Àyìndé ọmọ sẹ́ríkì. Mẹ́rẹ̀ ń sẹ́ríkì bàbá sẹ́ríkì. Àyìndé ọmọ sẹ́ríkì. Òde ńlá tẹ̀rí yẹn kò rí bí sáré fòrò láyé ń bí. Èmi àti ìwọ ìwọ àti mi ká pawọ́pọ̀ mẹ́yọ Àyìndé. Kájọ tún Nàìjíríà ṣe o Àyìndé. Kálé mi àti ìwọ. Ìwọ àti mi ẹ jẹ́ ká pawọ́pọ̀ kájọ tún Nàìjíríà ṣe Àyìndé. Ọba òṣùpá Ṣáídì ọmọ ńlá ó ti sọ nínú orin lẹ́ẹ̀kan. Ó ní gbogbo gómìnà nílùú Nàìjíríà
Kabi senator, abi pedo honorable. Oh, state honorable, local government chairman, atamo councilor. Tayo si beto bamko woja o, ayido. Everyone has it, Emma Bawi. So. Ejo wo fi ba hosile e ma ba won wi rara Eje ka wo ta won ko ta ko wo je seyin ayinde ba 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 on toju won ri democracy lo so be ayinde tori laye ologo iyen ni tijo tijo Boya usako, tabi boko, ounagwe wa, silu on your state, ko wa se go, beno, in administrator. Bebo wote ba anpo, toja lo keso, ti ofi tu lu se o, ilu wan lam, oun lo ma ko lo suba. Ayo da ye o lo se ilu. Democracy, oh, see you are. If that's democracy, then I hear you. So, no, what's in my code? One bad one. And you have to look at the Lord, just see. That woman was so bad, Tanibi. Pati pala se le wa lo si lu gana lo josi Iba ti democracy de lu gana o Tolowo ti me kodo ni won gba adun o To wa fi di pe lu gana o sa jodun o Odun keje ti na won ko seju rara Awa ni Nigeria o Bobo democracy tani iseju ni na wa nku e ba wa so ta won e ba o kan ye mu na lo o suba awon na ko aiso lori gidide e yo ala ejo to lori gidi ba wa o nilu da ija gbogbo ti o to Omo wa seku o peri bi be ayide Ilu London ti mo ba won lo Ina won ko ti ba ko seju pere Ko pe to oro aje won ko pe lo kurede bo ba fe jeran wa re ran je bo fe je die wa re di eje Gbogbo yohu ko be se o ni rorun ni ayinde ade mi o ko so lowo lohun ko si be kunun lohun olowo gangan ara bus pass awo bus to ba bere pick up ayinde mere kole sugba ni Nigeria ta wa aye o ni Nigeria ta wa ayinde kole Any tea of Tonko, Ona, I'm a great Honko. Any tea of your company, what do you well? Mama, funny, what do you well? I was a papa, see no messy. I want to say, go back for my job. I don't even be there. I only cock on the bell. Your daddy be good. So Body Baba come I dey a dey kule Iye ni lu London La dubo wa ni abe wood Arubo ni baba hon La lodo mi wan sofu mi kwe Baba ti mo mo wo ye Oni kase lo a dubo a wani O fese ni lo But it's all.